aládùnmọ́dún tiẹ̀ lọ́dún orímọ́dún tiẹ̀ nínú afárá ògògó mọ tiẹ̀ látàn Tolúlọpẹ́ mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dán ọ sí lónìí o. Happy birthday to you Tolúlọpẹ́, happy birthday to you. Ilé ló bá wa kówó dé o, ẹ̀yìnkùlé ló bá wa kówó dẹ̀dẹ̀, bó bá ṣe yàrá ló bá wa kówó kan lé o. Mi ò pé ọ́fúnkún, mi ò sì pé ọ́fárún o, mi ò pé ọ́fúnkún, mo sì pé ọ́fárún. Mẹ́bẹ́ ní lọ́jọ́ bí ẹ o, òní lọ́jọ́ tó bí ọ sáyé, òní lọ́jọ́ tó kí màmá rẹ̀ kú ewu ọmọ, kórìjọ́ ogbó bí olúgbógbó ti gbó o. Tolúlọpẹ́ kórìjọ́ ogbó bí olúgbógbó ti gbó. Kẹ́lẹ́dà rẹ̀ jẹ́ òlàbí lásẹ̀ gbàlàlà, kó o dára lẹ́wà bí òsùn, kó o fọwọ́ pawú, kó o forígi jòbì. Tolúlọpẹ́ kó o má ṣe fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i lọ́lá Elédùmarè ọba. Ó yá jẹ́ ń délé bàbá tó bí ọlọ́mọ o, mo fẹ́ délé bàbá rẹ̀. Ìwọ lọ́mọ Ìjẹ̀bú-lé alárẹ̀, Ìjẹ̀bú alárẹ̀ lé bàbá rẹ̀. Bó bá wù Jẹ̀bú àwọn níyẹn wíníwíní, bó bá wù Jẹ̀bú àwọn níyẹn wíníwíní, bó bá wà wù Jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù sọdún Agẹmọ. Ẹ̀yin lọ́mọ eré níwà, a ò mẹ́gún wọgbó sára rí o, ìbà ló kọ́kọ́ mẹ́gún wọgbó Rẹ́mọ. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògógó maga, èyí tó bá lórúlé lọ́jọ́sí o, èyí tó bá lórúlé lọ́jọ́sí wọ́n lára òrokùn ara ọ̀rẹ́ díẹ̀. Ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú o, ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ní ti náwó dọ́là ké èbó tó kówó dé o, èbó kówó dé owó ń pọ̀ sí ni. Láfi ní kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ìrùmú Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ o, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Tolúlọpẹ́ kórìjọ́ pẹ́ o, lọ́lá Elédùmarè ọba. Kó o má fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i, kó o má fojú sunkún ọkọ, kó o má dòkú ọ̀sọ́gan lọ́lá Elédùmarè ọba. Olówó orí ẹ̀ ló ní bóun kí ọ o, ìfẹ́ rẹ̀ ló ní mọ́ bóun kí ọ, ayọ̀ rẹ̀ níbi ọkàn rẹ̀ ló ní bóun kí ọ o. Olúwaṣeyì òun ló ní mọ́ bóun kí ọ, ó ní bóun káyà òun dáadáa, Adéríbigbé. Happy birthday to you.